Adéwálé wà á ṣe púpọ̀ ọdún láyé. Ó ṣe tọ́dún ni ó ṣe tẹ̀mí sí. Wà á ṣe púpọ̀ ọdún láyé. Mo ní bó bá wáyé nígbà ẹgbẹ̀je. Ó bá wáyé nígbà ẹgbẹ̀fà. Adéwálé mo ti sọ ó máa ra ìwà. Adéwálé mo dé o. Adéwálé mo débi káàbì nítorí Adéwálé ló gbé mi wá débi. Adéwálé ló lè kàn lọ́dún tí mo wá bá dúpẹ́. Mo náà nífẹ̀lẹ̀ yìí ṣàṣemọ́ lágbára lọ́hùn ọba. Àgbo ewu ń tọrọ. Àgbọ̀rọ̀ kòrò ní ìdáhùn. Àgbọ̀rọ̀ kòrò ní ti pípípẹ́ lọ́mọ òun ṣe níláàárọ̀. Àtẹ̀pẹ́lẹ̀ lẹ́sẹ̀ ń tẹ̀yàn. Ó ṣe tánú èyí ó máa ṣe èyí tó pọ̀ nínú wàhálà ọmọ ní ta ikú ti ṣe bá lòun ọ̀rọ̀. Orógbó ló ní ogbó láyé. Obì ló ní kán bí ikú dànù lórí rẹ̀. Jẹ́ sáré bá ń délé bàbá rẹ̀ tó bẹ́ẹ̀ lọ́mọ. Ilé ọmọ sẹ́yìn oró ọmọ ẹbẹ̀ ní ilé mọ̀ọ́kọ́ yún padà ní mọ́lẹ̀ ẹkùn. Ilé ọmọ afọ́ni wọ́n bọ̀ nílé afọ́. Òjé tẹ̀rí ni wọ́n bẹ́ lóde kòrú nílé bàbá tóbi nílọ́mọ. Ilé ọmọ bá tuntun àdá tuntun ni wọ́n bọ̀ nílé àtẹ̀yìn ayọ̀ lọ́lé. Ilé ọmọ ẹbẹ̀ ní ilé mọ̀kọ́ ọmọ ajá ti mú mi kíkan kíkan. Ilé ìyẹ́ kìkì àpọ́nlé ibi ojú ti ibú ni tó jẹnu lọ. Ẹ̀yin lọ́gbọ́dọ̀ kan tó sá tó balẹ̀ sẹ́yìn dálé jọ́sí. Bèrè kó tó wọ̀ ọ́. Ibi oko ti ń gé jẹ́ olúwa ẹ̀ràn ìbẹ̀rẹ̀ àgbàdo ọjọ́ ti jẹ tó pábọ̀dì. Bí ó bá ṣe kìkì ọ̀tẹ̀. Kíkọ́ ẹ̀dẹ́kẹ̀ mú tà sẹ́yìn kúrò. Tó bá dojú ààrẹ. Ẹ̀jẹ̀ ìrántí sọ́mọ ẹ̀bẹ̀ ní ilé mú kọ́. Gbàdá ní mọ́lẹ̀ ẹkùn. Kékeré léyìí. Òwú ni wọ́n ń kà nílé bàbá tó bí yín lọ́mọ. Àgbàlagbà ti bẹ nínú léyìí. Aṣọ ni bàbá wọn hùn. Ẹ̀yin gbọ́ Ìbàdàn. Ẹ̀gbọ́n sọ́kọ́ tó bẹ̀rẹ̀ bàbá yín gbọ́ lọ́rin. Ẹ̀gbọ́n yọ̀. Ṣùgbọ́n yìí ò gbọ́ ohun tí mo kí wí. Ilé ọmọrò tí ń yọ ọmọrò tí ń yọ. Ẹ̀yin lọ́mọrò tí ń kún yùmù lábẹ́ ọjọ́. Ilé ọmọ bọ́rọ̀ mi ò pagi. Gbogbo mi ò pọ̀pẹ́. Bó bá ṣe kí bákúdá lòrò mi lè pẹ́ jẹ́ kó máa pa lọ arúgbó yìí tí ó kò gé bọ́ọ̀nù. Gbòòrò kele yìí. Wọ́n ní ó kókún lọ kó sì kárùn lọ. Bàbá tó bá rí bòrò tí ó ní dúpẹ́. Ọjọ́ ẹ̀dẹ́dòrò ní kọ́lélẹ̀. Ọjọ́ yẹn bàbá ìdájọ́ ogun. Mi ò ní fọdòrò ó lẹ̀ kí n bá tó ogun lọ. Ọmọ ogun ló ní kúrò lónìí jẹ. Ìbá ní owó. Máa yàrá níwájú. Máa rò wọ́ bàbá máa fi bọ̀ ọ́ ní irun. Bàbá yìí ní tí bá fi tì kó bá dún pé kí n mú náà lẹ́pàkùn yùn padà ló ń wòrò. Ẹ̀yin lọ́mọ onígbọ̀ ọwọ́ òsì dájòjì ń gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ́ pòrò yóò dẹ̀ni ẹ̀bọ̀ra nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ sẹ́yìn òrò ọmọ ẹgbẹ́ ní ilé mú kọjú padà ní mọ́lẹ̀ ẹkùn. Ìyàwó rẹ̀ Òkìkí ọlá, Òkìkí adé. Ó ní bóun kọ́ lólùfẹ́ òun. Dàlẹ́ òun, sùìtì òun. Ó ní kíkí
sọdún nígbà ó ní kò nífẹ̀lẹ̀ yìí ṣàṣe mọ́ olórógbó ló ní gbogbo ó dòbí kóbi kú dànù lórí ẹ̀kẹ́ bára yín kalẹ̀ ẹgbẹ́ mi ṣe táwọn ọ̀rẹ́ lókun àlùkò mi ṣe táwọn ọ̀rẹ́ lọ́sà Ọládébọ́lá lèmi jẹ́ Olúfàndé nílé bàbá mi tó bí mi lọ́mọ Olúfàndé ní mi òròlú ọmọ kẹlẹ́ gbádùn òròlú mo níyàn mo jà tẹ́ mo lépo nílé mo jẹ́ lámì ní funfun mo fa ẹ̀wẹ̀ mi kó sùnré balùwẹ̀ láàjì ọ̀lẹ́jà gbé ní mi èmi jàre ọ̀lẹ́ àìwẹ̀ ẹlẹ́wà ní jàre ọ̀gùn bàbá mi pa yóò dòkò pa níta lápò yóò gbọ́dọ̀ máa jẹ nínú ẹ̀rọ orí kété kò gẹ̀ bọ́ọ̀nà.